Ilé tí ẹ̀ ń wò yìí ni ilé ẹni tó lówó jùlọ ní ìlú Ìbàdàn ní nǹkan bí 100 ọdún sẹ́yìn. Ìgboro Ìbàdàn náà ni ibi tí mo wà yìí. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá wo ẹ̀yìn mi lọ́wọ́ ibi tí mo náwó sí, tààrà lẹ́mọ̀ wo Cocoa House níbi tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. Ṣùgbọ́n àwọn baba ńlá baba wa wọ́n máa ń pòwe kan nípa ibi tí mo wà yìí. Wọ́n ní wọ́n kọ́ lè níbi ilé Adébísí. Òun tọ̀hún kò tí ì ṣetán àti kọ́ kọ̀ọ̀kan ni. Ibi tó ń pè ní ilé Adébísí oníyàrá 100, ibẹ̀ náà ni mo wà yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá mú yín wọlé kí n fi àwọn ohun mèremère tá a sì lè rí nínú ilé Adébísí tí wọ́n ti kọ́ láti nǹkan bí 100 ọdún sẹ́yìn. Òun náà ni mo fẹ́ fi hàn yín nínú fọ́nrán yìí. Yàrá ìgbàlejò bàbá olóyè Adébísí Idikan, ibẹ̀ náà ni a wà yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ lè rí ohun mèremère níbí. Alákọ̀ọ́kọ́ tí wọ́n fi hàn yín, ó ní àwòrán bàbá Adébísí Idikan tá a bá nínú ilé wọn. Òun náà ní ilé tẹ́ ń wò yìí. Bẹ́ẹ̀ sì ni àga ìjókòó tá a bá nínú ilé wọn. Òun náà ní eléyìí. Ní eléyìí tí mo rò pé àga yìí sì bá tìgbà mu. Tẹ́ bá wo nǹkan táwọn olóyìnbó ń pè ní attention to detail ara àga yìí, ẹ máa rí. Ẹ má gbàgbé pé mo máa ń sọ fún wa pé láyé jọ̀hún láyé àná, tẹ́ bá rí irú àwọn àga báyìí, ó máa ń sọ ọ̀rọ̀ tó pọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá tàbí ìtàn ẹni tó ní àga náà. Ṣé ti rí? Adé ni ẹ̀ ń wò yẹn. Ìtàn tó pọ̀ ni Adé sọ. Bẹ́ẹ̀ sì ni tí ẹ bá wo gbogbo apá bí, nǹkan tó ń pè ní wooden shelf lélẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwo ìjẹun. Òun náà ni ó kún gbogbo bíbí. Òun náà lẹ̀ ń wò yìí. Ṣé ti rí báyìí? Kíní Mùsùlùmí ni bàbá. Ara àwọn nǹkan tó sì máa fi ń kírun. Òun náà ni eléyìí àti eléyìí tẹ́ ń wò yìí. Ṣé ti rí báyìí? Ara àwọn nǹkan tó máa fi ń kírun ni. Àpótí owó bàbá, ibi tí wọ́n máa ń tọ́jú àwọn owó ribiribi wọn sí. Mo gbà pé kò tíì sí báǹkì ní ìgbà náà. Òun náà ni eléyìí tí ẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni ó sì wúwo jọjọ. Show glass lélẹ̀. Ẹ ti rí nǹkan tó ń pè ní show glass. Bẹ́ẹ̀ sì ni gíláàsì ìwojú. Òun ni eléyìí tẹ́ ń wò yìí. Tá bá wá sí apá bí, ibi tí mo fẹ́ràn jù nípa inú ilé yìí, òun náà ni eléyìí. Àwọn ìwé tí bàbá fi ṣe transaction kòkó pẹ̀lú signature wọn. Ẹ má gbàgbé owó tí à ń ná nígbà náà. Ibi ni mo ti mọ̀ pé pọ́ùn. Ẹ ti rí? Pọ́ùn. Òun náà ni wọ́n fi kọ gbogbo àwọn ìwé náà. Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ kẹ́ wo ọdún tá ń wò yìí, 1832. Òun ni eléyìí. Tẹ́ bá lọ síwájú sí i. Ẹ ti rí? 1832. Ṣé ti rí báyìí? 1832. On the 11 oṣù karùn-ún 1832 ni wọ́n ta kòkó 298 pound lọ́jọ́ kan. Tẹ́ bá tún wò. Ṣé ti rí báyìí? 186 pound. Wọ́n ní kòkó tó tà ní ìjọ́ tà ń sọ yìí. Kí ló tún kù tí mo fẹ́ fi hàn yín níbí? Ẹ jẹ́ ká tún lọ sí ibi tí a mọ̀ sí yàrá bàbá lóde òní. Ibi tí a mọ̀ sí yàrá bàbá, òun náà ni àwọ̀ yìí. Nǹkan tẹ́ ń wò yìí náà pè ní shelf tí wọ́n máa ń hang. Bẹ́ẹ̀ sì ni dressing mirror lélẹ́yìí. Gbogbo àwọn nǹkan tí mo fi hàn yìí, gbogbo ẹ̀ ló ti ju 100 ọdún lọ. Ṣé ti rí báyìí? Ara àwọn ìwé tí wọ́n fi ṣe transaction, òun náà ni eléyìí. Òun lẹ̀ ń wò yìí. Ara àwọn ìwé tí bàbá fi ta kòkó. Mo fẹ́ wo ọdún tó wà níbi eléyìí.
ọdún tó wà níbi ilé 1823 October 13 1823 òun ni eléyìí 1823 ẹ̀tì rí báyìí òun ni bàbá ta kòkó 380 pound ní ìgbà náà òun lè rí yẹn. So ibi tí mo wà yìí òun ni bedroom bàbá. Ẹ wá wo nǹkan tó wà níbí, fírímù bẹ́ẹ̀dì tí bàbá fi ń sùn, eléyìí tó máa ń pè ní bẹ́ẹ̀dì onírin, fírímù ni o, kò ń ṣe fóòmù gangan. Another shelf lé mi mọ orúkọ tó ń pè lè rárá ní tiẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn wardrobe bàbá òun gangan ni àwọn eléyìí. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn aṣọ tí wọ́n lò ó wà níbí. Gẹ́gẹ́ bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, kínní wọ́n máa fi ń kọ ìtàn ni. Tẹ́ bá wo nǹkan tó kọ sára hoodie yìí, ẹ máa rí pé customize ní wardrobe yìí. Bẹ́ẹ̀ sì ni ó máa ń gba èèyàn tó 30 láti gbé wardrobe tẹ̀kọ̀ ọ̀rá ń wè. Gbogbo àwọn aṣọ tí bàbá fi lò gbà wà níbí. Tẹ́ bá wọlé, nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mùsùlùmí ni bàbá, nǹkan tó máa ń wé sórí láti gun ẹṣin òun làwọn eléyìí, àwọn dànsíkì wọn òun náà ni àwọn eléyìí. Ẹ jẹ́ ká túbọ̀ sílẹ̀ ká wo àwọn nǹkan tó kù tá a lè rí láyìíká. Ẹ jẹ́ kí n fàkókò yìí bẹ̀yìn wípé ẹ jọ̀wọ́ tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ yín ilé, ẹ bá mi subscribe sórí ìkànnì Yorùbá Pọ́nbélé ni wá. Bẹ́ẹ̀ sì ni wẹ́bsáìtì wa tẹ́tí lè rí gbogbo àwọn ìwé tá a ti kọ òun náà lẹ́ ń wò lójú screen yìnyẹn. Kẹ́ visit website wa, mo sì mọ̀ pé ẹni regret pé visit website wa náà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ máa bọ̀, ẹ jẹ́ n tún fi nǹkan hàn yín ní ibi tá a dé. Wọ́n ní àwáyé mọ́ kú òsì. Bẹ́ẹ̀ni. Ẹ máa bọ̀. Ara àwọn yàrá tó wà nínú ilé tó fi máa ń sọ pé 99 ni òun náà níbí. Àǹtẹ́ bá dẹ̀ wo bí, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín nínú ìtàn. Ó ní pé àwọn ilé ilẹ̀ Yorùbá gangan pàápàá jùlọ ní Ìbàdàn lílé tá a ti ṣàwárí pàápàá jùlọ ní nǹkan bí 200-300 years ago wọ́n ṣe máa ń kọ́ ni. Ẹnu ọ̀nà kan máa wọlé níbí, ẹnu ọ̀nà kan máa jáde níbí, wọ́n wá kọ́ ara ṣe kí ni ibi ìbàyẹ̀ gangan ní meeting point tó ti máa ń ṣe tó dàbí living room nísìn. So courtyard náà máa ń pè ní ìgbà náà. Ibi ni ìyàwó àtọmọ náà máa wà àti àwọn tó máa ń bá ìyàwó àti kìíní ṣiṣẹ́. Nígbà míì wọ́n máa ń pé méjì. Nílé tí ó di nínú ìgbàlódé ní sàwọn máa ń pè ní boys quarter àbí boys quarter náà máa wà níbẹ̀ ni bóyá àwọn ẹrú nǹkan kan tó ń bá wọn ṣiṣẹ́ níbẹ̀ yẹn ló máa wà. Nínú wádìí tí mo ṣe ó dà wọ́n ní bíbá yìí ni àwọn ìyàwó wọn ń gbé. Yes, ibi tí ìyàwó àtọmọ tó ń gbé tó máa ń gbé ọmọ lélẹ̀. Wọ́n á gbọ́ wọn á tún ní pé wọn kì í jẹ́ kẹ́nì kankan bàbá ó gbà wọn aláwọ̀ kẹ́nì kankan wọlé tí àwọn ìyàwó wọn lè bá para àta pé ó ti wá wò wọn. Ṣùgbọ́n bọ́n ṣe níwọ̀n àgbà yẹn tó náà wọ́n ṣe láwọn èèyàn tí wọ́n trust tó wá ń assist ìyàwó àtọmọ níbi. Ṣé ti yẹn yín? Wọ́n á lọ bí tẹ́lẹ̀ mú wa lọ. Ẹ ká lọ. Ṣé wàá rí ibi tá a dé? Níbí ni wọ́n sin àwọn ìyàwó. Ibi ni wọ́n sin wọ́n sí. Ẹ wọlé wá wò. Ẹ wọlé. Olóyè Adébísí jẹ́ oníyàwó púpọ̀. Kódà ìwádìí fi yé wa wípé ìyàwó tí wọ́n ní á fẹ́ wọ 30. Ṣùgbọ́n kò sí ẹ̀rí kankan ju fọ́nrán àwòrán tí ẹ̀ ń wò yìí lọ. Tẹ́ bá wò dáadáa ẹ máa rí pé iwájú ilé wọn náà ti ya àwòrán yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tá a wà lókè wípé wọ́n máa ń dúró sójú fèrèsé kan àbí tí mo ní wọ́n máa ń wọ̀ kan pé ibẹ̀ yẹn nìkan sin àwọn sí. Ojú fèrèsé náà lẹ́ ń wò yìí. Ẹ gbé kinní síbẹ̀ kan rí láti bí, ẹ gbé wá síbí kẹ́ ẹ lè rí dáadáa. Ojú fèrèsé bí táwọn bá kú apá bí nìkan sí àwọn sí. Àǹtẹ́ bá sì wo bí ẹ máa rí oríṣiríṣi burial ground. Actually mi lè sọ fún yín àwọn tí wọ́n sin síbi ṣùgbọ́n mo rí pé lè tuntun ni
mo dẹ̀ mọ̀ pé family member kan náà ni ṣé bẹ́ẹ̀ ni iṣẹ́ kú ni àbí gbà ọ́nà kú ọdún yìí àbí so ẹni tí wọ́n sin sẹ́yìn yẹn ó ṣẹ̀ kú ni so àwọn family member bí wọ́n sin síbi mo sọ fún yín lẹ́ẹ̀kan mo ní àwọn ẹbí àtàrà wọn náà sì bẹ́ẹ̀ ni ibi báyìí mo ní àwáyé má kú kò sí. bẹ́ẹ̀ ni. ẹ jẹ́ kí wọ́n á fi àkókò yìí sọ fún yín pé Abínibí Hub ló ṣe agbátẹrù fọ́nrán tí ẹ̀ ń wò yìí bẹ́ẹ̀ sì ni tẹ́ bá lọ sórí ìkànnì wa ẹ lè rí ìwé tí mo kọ níbẹ̀ tí a pè ní kádàrá or something like that ìtàn àròsọ nípa ilẹ̀ Yorùbá òun náà ni. gbogbo wa náà la dára kínní kọ́lọ́ máa kọ̀ jẹ́ kó tí ìyá ni tí tiwa ti ìyá ni so lọ́rọ̀ kan mo sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan pé Aláàfin mo dárúkọ Aláàfin kan mi ì ní lọ inú ìtàn náà ṣùgbọ́n àbúrò bàbá lílé Adétìnrin àbí mi mọ orúkọ yẹn dáadáa bóyá kẹ́ chẹ́ẹ̀kì ẹ̀ lẹ́gẹ̀ Adétìnrin àbúrò bàbá lílé bàbá ni wọ́n sin sí ibi yìí àwọn family member àwọn ni wọ́n sin sí ọ̀run yẹn and bàbá tí ó jẹ́ mọ́gàjí agboolé nígbà kan òun ni wọ́n sin sí ibi báyìí mo wá ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín ẹ wo sàárè ilé ṣe ti rí àbí ẹ bá ń gbé kámẹ́rà yẹn sí ṣe ti rí sàárè ilé ẹ wo ilé náà ṣe ti rí ẹ wo sàárè ilé náà ṣe rí pé ó yàtọ̀ sí àwọn tó kù sáìzì sàárè tó kù ṣe rí àwọn nǹkan tó ń sin síbi ṣe èèyàn àwọn ẹṣin bàbá tí wọ́n lò ń gbà yẹn kódà ìwádìí fi hàn pé eléyìí ni bàbá fẹ́ràn jù ẹṣin tí bàbá fẹ́ràn jù òun ni wọ́n sin sẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀ so bàbá ńgbà yẹn wọ́n fẹ́ràn ẹṣin gan ẹ̀rọ kò tí sọ́kọ̀ míyàn bá ti daṣọ ọlá tán tó fi síwájú tó fi sẹ́yìn wọ́n gbé fìlà lé tó wọ bàtà ọlá yóò wá máa rìn kàntàkàntà yóò gòrí ẹṣin rẹ̀ yóò mọ̀ ṣe ó wá ní nǹkan kan tí Ìbàdàn fi nígbàgbé bàbá ẹ̀ tí mo gbọ́dọ̀ sọ nínú fọ́nrán ẹ̀ òun náà ni pé Mapo ní ìlẹ́gbẹ̀ẹ́ ń bì so ìgbà kan wà nínú ìtàn tó jẹ́ pé àwọn òyìnbó amúnisìn wọ́n máa wọn Ìbàdàn wọ́n mú àwọn Ìbàdàn pé wọn ò sanwó orí lásìkò owó orí nǹkan táwọn olóyìnbó ń pè lówó orí ní tax bàbá ìwà ń kọjá wọ́n á rí àwọn èèyàn tó ń pariwo Mapo ńgbà náà nǹkan tó kọ fún ó wà lára nǹkan tó máa fi ń ṣe ńgbà náà prison wà lókè ńbẹ̀ ibẹ̀ náà máa ń ti àwọn ará Ìbàdàn tí ò bá sanwó orí tí ò san tax tí ò bá san ibẹ̀ ni wọ́n máa ń tì wọ́n mọ́ ńgbà náà tó wá gbá àwọn ará Ìbàdàn wá ní àwọn èèyàn mi lélẹ̀ kí ni wọ́n ṣe wọ́n sanwó orí ni bàbá yìí sì ṣe pé ó sì san owó orí wọn òun lè fi máa gbọ́ orin tó sọ pé owó orí ìdóde ódòdè ò bàbá wa ló kọ́kọ́ san ibẹ̀ náà ti kọ́kọ́ owó orí ìdóde ódòdè ò bàbá wa ni mo rin yẹn parí. so tẹ́ bá fẹ́ wo fídíò yìí lẹ́kùnrẹ́rẹ́ ẹ kọjá lọ sórí ìkànnì Ìrírí Hub níbẹ̀ ni ẹ̀kúnrẹ́rẹ́ fídíò yìí wà níbi tí a ti yànnàná gbogbo àwọn nǹkan tá a rí nínú ilé lẹ́kùnrẹ́rẹ́ tó bá sì jẹ́ pé ẹ fẹ́ wo ìtàn Adébísí lẹ́kùnrẹ́rẹ́ tẹ́ fẹ́ mọ ìtàn ìgbésí ayé Adébísí ẹ lè kọjá sí orí ìkànnì wa Abínibí Hub níbẹ̀ náà ni ìtàn Adébísí wà kò ní jù báyìí lọ lénìí orúkọ tèmi àmọ́ jẹ́ Bunmi Adetona bẹ́ẹ̀ sì ni Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì a máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀ ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá kí ìtàn àṣà àti ìṣe pẹ̀lú èdè Yorùbá má bàa parun la fi dá ìkànnì sílẹ̀ fídíò mi tí mo fẹ́ kẹ́ wò ló ń jáde lójú screen yẹn ẹ wò mo sì mọ̀ pé ẹ ní regret pẹ̀ wò ǹjẹ́ kó wá tó dìgbà mi ẹ má gbàgbé láti like ara yín dáàbọ̀.